ẹ̀ǹlẹ́ ń bẹ̀ yẹn o ẹ káàbọ̀ sórí ètò Yorùbá mọ Oòduà ṣé dáadáa ni àjíire bí lórí ètò lónìí a ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ oríṣi ìtàn ìṣẹ̀dálẹ̀ ọmọ káàárọ̀ oòjíire ọmọ Yorùbá. Yorùbá mọ Oòduà o. ẹ káàbọ̀ padà ìtàn sọ fún wa pé Odùduwà bàbá wa odù tó bí wà ní Yorùbá àkọ́kọ́ lórílẹ̀‐èdè ayé àmọ́ o ìtàn mẹ́ta ló ṣàpèjúwe bí àwọn Yorùbá ṣe délé Ifẹ̀ èyí ilẹ̀ àti agbègbè tí Odùduwà kọ́ dé sí yálà láti ìlú Íjíbítì lọ́hùn wá tàbí láti ilẹ̀ mímọ́ Mẹ́kà àti kẹta tó tọ́ka sí pé òkè sánmọ̀ ni bàbá wa Odùduwà ti ṣẹ̀ wá. ẹ máa bá mi ká lọ. Yorùbá mọ Oòduà o. ìtàn kínní wípé ogun tó bẹ́ sílẹ̀ nílùú Íjíbítì tó wà ní àríwá ilẹ̀ adúláwọ̀ ló mú Odùduwà ọmọ ọba jagunjagun alágbára agẹṣin fi ìlú Íjíbítì sílẹ̀ tí ó sì sá láti ọ̀nà jíjìn títí ó fi wá sọ̀dí kalẹ̀ sí Ilé Ifẹ̀ ní ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀. ìtàn kejì ẹ̀wẹ̀ wí báyìí wípé ẹ̀sìn mùsùlùmí ní Oòduà ń kọ́ kiri ilẹ̀ aláwọ̀ dúdú àti pé èyí ló gbé wọn dé Ilé Ifẹ̀ láti ìlú Mẹ́kà. torí ìdí èyí ni a fi ń jẹ́ orúkọ mùsùlùmí nílẹ̀ Yorùbá. èyí tó wá jẹ́ pabambarì àwọn ìtàn yìí ni pé pẹ̀lú okùn ẹ̀wọ̀n láti ọ̀run sánmọ̀ ni Odùduwà ti sọ̀kalẹ̀ wá sí ilé ayé èyí Ilé Ifẹ̀. ṣé ẹ rí i nígbà tí baba ńlá wa Odùduwà yọ láti sánmọ̀ pẹ̀lú adé lórí àti ọ̀pá àṣẹ lọ́wọ́ ó gbé ẹdìẹ èèpẹ̀ àti ọ̀gà dání gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nínú ìtàn omi ni gbogbo ilé ayé nígbà náà lọ́hùn-ún. èèpẹ̀ yìí ni bàbá wa Odùduwà kó dà sílẹ̀ lẹ́yìn náà ni ẹdìẹ bẹ̀rẹ̀ sí fọ́n iyẹ̀pẹ̀ náà ká ni a fi ń sọ pé ilẹ̀ ń fẹ̀ wá di Ilé Ifẹ̀ ibi ojúmọ́ ti mọ́ wá lóde òní. wọ́n á tún máa wí pé Ilé Ifẹ̀ Ilé Ifẹ̀ ò dáyé Ilé Ifẹ̀ ilẹ̀ ò dáyé. Yorùbá mọ Oòduà o. ẹ kú ìwòran o ṣé ẹ gbádùn ìtàn náà àmọ́ kò tán síbẹ̀ o n ò sọ ohun tí bàbá wa Odùduwà fi ọ̀gà ṣe ǹjẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ bá mọ̀ ẹ kàn sí mi. ṣé ẹ rí kinní tó ń lọ lójú ìwòran yìí bẹ́ẹ̀ ni ẹ kàn sí mi ń bẹ̀ a ó wàá jíròrò a ó jọ finú konú tó ẹ pàdé mi olólùfẹ́ yín ọmọ Yorùbá pẹ̀lú àkọ́tún ìtàn alárinrin mìíràn. èmi ò ní yé sọ wípé Yorùbá mọ Oòduà. Yorùbá là gbé o ọmọ Yorùbá mú gbé o àwa lọmọ Odùduwà àwa lọmọ Odù tó bí wa o Yorùbá ọmọ Oòduà Yorùbá mọ Oòduà o àwa lọmọ Odùduwà àwa lọmọ Odù tó bí wa o ọmọ Oòduà Yorùbá mọ Oòduà o. yí ó rí u bí a Yorùbá Yorùbá ṣé ọmọ káàárọ̀ oòjíire nìrẹ ìjẹ́ ìwọ mọ ìṣe àti àṣà bàbá rẹ ṣé ọmọ Oòduà ni ìwọ ń ṣe tó bá rí bẹ́ẹ̀
ó ṣe jẹ́ àjọ gbàṣà àti èdè Yorùbá lárugẹ wo ètò kan lórí ẹ̀rọ ayélujára wọn ìwọ sátidé www.youtube.ng ṣàwárí Yorùbá mọ Oòduà kíwọ náà bá wa dá sí ìgbélárugẹ àṣà bàbá wa ọmọ Yorùbá Yorùbá mọ Oòduà. Yorùbá là gbé o ọmọ Yorùbá mọ gbé o àwa lọmọ Oòduà àwa lọmọ Oòduà tóbi wa o.